Africa Content TV. Dìde sọ́kẹ̀ torí wáńdò kí n tó máa kọ́ iná. Ẹ bá mi dìde sọ́kẹ̀ torí sáàtì kí n tó máa kọ́ iná. Ó yẹ náwó síwájú. Ẹ ṣàdúrà ẹni kí nǹkan kan máa ṣe pàṣọ. Kíkú máa pa pàṣọ wá. Àrùn kárùn máa ṣe pàṣọ. Ogogunje ni Jíbọ́lá Pàṣọ kíkú kan máa pa Pàṣọ wá. Kárùn máa ṣe Pàṣọ. Kíkú kan máa pa Pàṣọ wá. Ọmọ àtijọ́ gbọ́dọ̀ kú kan kó gbọ́dọ̀ ṣe Pàṣọ. Kíkú kan máa pa Pàṣọ. Kárùn máa ṣe Pàṣọ. Ìjọba gbogbo ní fúdèdè Nàìjà Pàṣọ. Kíkú kan máa pa Pàṣọ. Kárùn máa ṣe Pàṣọ. Àwọn tó ń bá wa jẹ tó ń bá wa jẹ. Ó bá bàbá jẹ fún wa. Ọba àjọyọ̀ tó bá wá jẹ́ náà. Ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe máa ṣe. Sàtìrì mo wà dáhùn sẹ́lúlà. Òun ni mo rí lọ́wọ́ ìṣòro sámídíà. Pásọ̀ kan bàbá wa tó sọ pé. Social media bó ti rí ó fẹ́ ní Saoty. Ó wá lápátí kò lápátí. Ìjìnlẹ̀ ta ló lè gbà. Ibẹ̀ bá pàjù bọ̀dà àwọn náà bá ẹ̀wò. Ó lápátí kò lápátí. Ìgbàgbọ́ gbọ́dọ̀ ṣe bá ṣe máa gbèrè, àlejò náà kò ní ẹ̀rù náà. Ìbá ṣe Àjíbọ́lá, ikú kan kò gbọ́dọ̀ ṣe ní máa ṣe. Àrùn karùn-ún gbọ́dọ̀ yálé ọmọdé dọ́là. Torí bẹ́ẹ̀. Ó kọ́ra wọn láì lórí sẹ́lúlà àmàlà òjò kọ́ra wọn ni. Inú ọlá Pàṣọ àwọn tó ń jẹ bẹ̀. Òtítọ́ kìí ṣe gbogbo adáwé nígbà àṣírí gbé kọ́kọ́ lọ́hùn. Kìí ṣe gbogbo alólè balọ̀wọ́ dání. Abọ́ ìgbìlẹ̀ síbẹ̀ ẹ̀sùnmẹ̀ lọ láti ooo. Ọ̀pọ̀ lọ́rùn ọkùn ẹ̀yà létí. Àwọn síbẹ̀ ẹ̀sùnmẹ̀ ìtọ́ ẹ̀. Ó fẹ́ wá bí òru ọ̀rọ̀ wa. Pé nígbà tó gbọ́dọ̀ ṣe bá ṣe wá yé Jíbọ́lá.
Ẹgbẹ́ tó gbọ́dọ̀ ṣàlùjọ náà fún ìṣe o. Àlàbí Pasuma fún gbogbo wa. Ọmọdé tọ́lá. Ọmọ àgbéjá. Ikú yẹ kéde. Ọ̀gá wa. Àwọn yẹ kéde. Ọlọ́run wa nítorí bó máa gbàdúrà pàṣẹ. Kò ní bí kú tó yá pa mí. Ọlọ́run nítorí pé mo tọrọ fún pàṣẹ. Kò ní bí kú tó yá pa mí káyé. Àti gbogbo àwọn dáṣọ́dúrà fún pàṣẹ. Àsọtún ló kun lọ́rùn báyìí lóníṣẹ́lú àpò lè kún wọn láṣẹ lọ. Ó bá sí, ó máa lú wọn bẹ́ẹ̀. Tọ́lọ́jọ́ kan náà, oṣù kan náà, òun lọ́jọ́ Vitae Cellular àti Paso November 27 tí Paso ṣọjọ́ òbí. Òun náà Vitae Cellular náà. Ọlọ́run máa torí bẹ́ẹ̀. Tọ́lá wà lásán fún Pasuma àjìbọn àwọn bàbá. Àtẹ̀yẹ olólùfẹ́ ìhòòhò. Ẹ̀ka Paso. Ẹ̀ka Paso. Ikú òjijì ẹ̀ka Paso. Ẹ̀ka Paso ní ẹni tí ó bá dáadáa. Ẹ̀ka Paso ní. Ikú òjijì òdìgbò. Ó gbàgbọ́ ìṣojúmọ́ lára Pasuma àmàlàbí láṣẹ lọ́wọ́ wa. Ẹgbẹ̀rẹ̀ sẹ́ẹ̀ ńlá táwọn ìbálòládé. Ẹ kúlé. Àjàyí káàbọ̀. Ẹ ti padà kúlé. Ẹkúlé ayédógó. Ẹ̀jọ̀yọ̀ ẹkúlé. Ẹ̀jọ̀dọ̀ ṣe ẹkúlé. Ẹ̀dàkúlẹ̀ dàdé àlàwọ̀ kì í ẹkúlé. Ẹ̀jọ̀dọ̀ ẹkúlé. Ẹ̀sọ́jú ẹ̀ ọmọ ẹ̀ka sáré ẹ̀rọ kí wa dáadáa. Ọmọ olùgbèjì sí rádìò. Àṣejọ ìyọba lọ sáyò. Bẹ́ẹ̀dá ọba lè fòdó. Àṣà pẹ̀rẹ̀ kú ní báyọ̀ lọ́lùsọ̀rọ̀ náà ọ̀pọ̀ tó bá fẹ́ràn ni. Ọ̀sẹ̀ mélòó mo lé ọ̀rọ̀ wà láwọn táyé. Mo ti kọ́sẹ̀ mẹ́ta làwọn tán. Tí gbogbo ilé ti dúró, wọ́n ti pè mí. Àyàṣẹ́ ẹ̀rọ ojoojúmọ́ ló máa pariwo. Alọ́kọ̀ mi bọ́lé. Ilé àbọ̀ sí òkú ìlú ẹsẹ̀ ńlá. Alọ́kọ̀ alẹ́ládé. Ẹni rògbò ẹni rògbò máa bọ̀ wálé. Ẹni rògbò ẹni rògbò máa bọ̀ wálé. Ayélujára àwọn ọ̀rọ̀ ni wọ́n máa mọ nílé. Ó sì lọ́dọ̀ sọ́ọ̀sì iṣẹ́ lóru padà wálé. Ẹ sọ fáwọn onítẹ̀bí o, láti tì wálé. Ọ̀nàdébù, ó sọ fáwọn onítẹ̀bí o, láti tì wálé. Ṣiṣẹ́ lórí gbọ́dọ̀ wálé.
sọ báwọn bá sí ya. Báwọn bá sí ya. Mo sọ báwọn bá sí ya. Mo sọ báwọn olólùfẹ́ mi. Ìyàwó pẹ̀lú ọmọ rẹ̀. Mo sọ báwọn bá sí ara o. Báwọn olólùfẹ́ mi wàdàwàdà. Ẹ ṣe. Àsìkò yìí ni mo tó mọ̀. Èmi ni ti yí. Ẹni tó ní sẹ́lúlà. Yìí láti mọ̀ láti ó pèsè kọ́. Owó ìgbàdàgbàdà lọ fi. Ṣùgbọ́n àwọn tó tó ń pè mí. Àwọn best way. Àtàfà. Àwọn tó yọ ń pè mí. Àwọn tó ní láyé. Àwọn tó gbọ́ ìjẹ́ gbádùn. Àwọn tí fẹ́ wọn pè mí. Láyé oníṣẹ́lú yà àbàlà ọ̀dá. Wọ́n ní kí wọ́n bọ̀ ní yóò. Ibi tó dúró mi dé. Wọ́n ṣe jáde lọ́rùn lórí sàùsì. Ìtọ́ ti kàtì mi láyé. Wọ́n ní tàtí. Lórí ẹ̀kọ́ bọ́ sí. Ìgbà tí mo ṣeré. Nínú sábà mi dàbí mo ṣe wọn bẹ sẹ́lúlà. Tí mo rẹ́ ti dára lásán. Mo bá bá ṣeré nínú ọ̀hún tàtà àbàlà o. Ọ̀sẹ̀ làwọn yóò ṣàjà káàtì. Iṣẹ́ Bẹ́ẹ̀ni mo tàtà àbàlà o dáyé. ààbọ̀ mi. Wákàtí mẹ́rin lára sí ló bá fọ́. Wọ́n láti jọ ní ọ̀sán. Aláṣẹ mọ́lẹ̀ ló bọ̀ àṣà. Ṣé mo tàtà? Kọ́ọ̀kọ́ tí náà wá sára o. Láàrin ilẹ̀ aṣú ilẹ̀ abọ́. Wọ́n lọ ṣeré bá ọmọ Yorùbá tó ń bẹ níbẹ̀. Àwọn àgbàjọ wọn dáná olùsọ̀rọ̀ náà àwọn àwọn àlọ́mọ nínú wọn. Bí mo ṣe ṣeré ní mo tàtà lọ. Ó ní Íslandọ̀ aláwọ̀. Íslandọ̀ sí mo tàtà yẹn ò jìnnà rárá. Wákàtí méjì sí mẹ́ta. Ó kò tà ní mo tàtà. Bọ̀ láti Íslandọ̀. Padà sí Victoria tí mo ti wá. Wákàtí méjìlá. Ìgbà tí ń ṣeré yẹn bá tó tún ṣeré Victoria. Olóyè kúrò kí mo ká ọmọ Nàìjíríà. Bíbí tó yà sọ́dà bí tó. Wọ́n gbọ́ mi báyìí lólúṣẹ́lú àìgbà yẹn ni mo túmọ̀. Pé gbogbo ta máa ń ṣe ní bí báyìí lẹ́bí ìpàdé ìyàwó náà ń wò. Bí mo ṣe kọrin náà ń kọ́ tẹ́lẹ̀ mi. Bíbí tó yà sọ́dà bí tó èrìà. Eré náà ṣe ní Victoria. Ọjọ́ yẹn kò yẹ kó lè jáde rárá.
Sọ́rí lọ́jọ́ yẹn àwọn immigration wọ́n pé gbogbo ẹni tí ò bá níwèé. Àwọn síbẹ̀síbẹ̀ wọ́n dúró kú. Wọ́n ní bí tó máa dá sí. Bàbá àwọn àbúrò dá sí o. Wọ́n gbọ́dọ̀ ròyìn ìfúsẹ́ ìfúnra tó wá kí n máa lè lọ. Wọ́n wá ṣẹ̀rẹ̀ fún mi bàbá àwọn àlọ́.